Ele ti gbogbo yin wo ni ofi feran iko moda. Eni kankan nu yin mo soro pe ti baba si oda. E ri pe ose eni ka bi ese bi se marriage. Ninu gbogbo awon obirin ti asin fe ko so lo sinu won olowo gbogbo won. Se ese ndo ka bi ese ni abi boni tori ko ye mi. Iru awa ta ro gbogbo form ta lo wo form se ka bi ose o le gbese le wa ni. Kini sele ti baba o fi le gbe ese iru emi se ti a ba gbese emi se nbinu ni. I le binu. A mama mi go le binu. Tori o si o se ke se pe mo re do balam awon mo lo si na i do balam ah let me wala tin ba debe o nge meta ti so fun mi ba o ti ba gbe se le mi si ni si mo gbe iru wa yin fasi mi kankan ina da kariyan e me de kan fa mama pe mo bi da e fo lori si ka to pe mi e ba ka bi si soro e ba ka bi si soro ah e ba soro olowo nikan ni wa fin to palace ko ma si togi kankan laarin won iru emi gbogbo eyan le ma sun mo le fawo Inka fa wo ni gbogbo won dide won fi maya to pe olowo atolo si nbe lafin oba wa re ni kankan gbesele walai ti ka le ti ba gbesele mi egbe